Wọ́n kò wá ní àwọn orí ó ṣe. Thank you, ó ṣe dà. Mo rò pé ó máa gbàgbé ni. Ok, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Bá mi test ẹ sórí aago mi. Torí mi ní báírò bíbà. Ó ṣe. Ìyá. Thank you. Ìgbà wo ni ẹ máa dé? Ọ̀túnla. Okay, mama expect it. Oh, she, I love you. Yeah, I love you, Dad. Okay. Ta ló tún love bẹ́ẹ̀? Ta ló love? Ta ni? Ọlá ni. Mommy ni. Jẹ́ kí n bá sọ, ó fẹ́ kí n bọ́kàn mi sọ. Hello, Ọlá. Báwo ni ọkọ mi? Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀. O ṣe okú tọ́jú mi o. Mo wọ náà rọmọ tọ́jú ẹ̀. Ṣé everything wà okay? Lágbára Ọlọ́run gbogbo oore tó wà níbi yẹn wọ́n ló máa kó wá bá mi ní. O ò ní ṣíṣe o. Ọlọ́run abá mi máa dáàbò ẹ̀fọ́. O ò ní ìtọ́jú bí pọ̀ mi. Wọn ò ní gbogbo ẹ̀ ránṣẹ́ sí mi. Bẹ́ẹ̀ ni wọn náà ò ní gbalẹ́tẹ̀ bàmíjẹ́ látọ̀dọ̀ mi. Bẹ́ẹ̀ ni ojú ò ní tì í. O ò ní jọ ẹni tó ń wá o. Ṣé ọkọ mi àkànná? Kò dẹ̀ sọ fún mi o. Búkì máa fọ́ ní dẹ́dà. Ó máa tijú mi irú ẹ̀rí kò ń Kódà ẹ̀mí aṣọ́pọ̀ lọ́pọ̀ ẹ̀ láyé. Ọ̀ṣẹ́ ọkọ mi àtúbẹ̀ sọ̀rọ̀. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Búkì. Happy birthday to you. Bọ́rà mi ló dé láti London lánàá. Ọkọ Ọlá wá gbé àwọn ẹrù yìí fún wọn pé kí wọ́n bá wọn gbé fún yín. So wọ́n á ní kí mo wá gbé fún yín. Ẹ ṣé gan. All right, Ọlọ́run ló ṣe. Ẹ wọlé kí n entertain. No. Ọ̀nà ṣìpọ̀ tí ń fẹ́ lọ ẹjọ́ má bínú. Abẹ́ ń bínú sí mi. Àtọ̀ mi ò bínú. Wọ́n ṣì ràn mí lọ́wọ́ ọ̀nà tó pọ̀. Ṣé rí pé mo ti dá ọ̀kadà dúró. Ẹ ṣé gan. Ọkọ ẹ ṣé o. Ó má fi gbà kókó. Tàbá ń sọ kẹ́gbọ́. Tàbá wí ó kẹ́gbà. Tàbá ń sọ kẹ́gbọ́. Tàbá wí ó kẹ́gbà. Láàlú ọ̀lẹ fún ni ní igi ìṣáná. Ó má fi gbà kókó. Ibi tí ó ṣe ló ti fẹ́ máa jẹ. Àgàgà tó bá fún wọn lè pín ni. A fi gba ẹgbẹ̀rún. Èṣù ọjà fún ni ní fìlà láyé kó má gbọ̀nrí lọ́wọ́ ẹni o. Ọjà fún ni ní fìlà. Tàbá ń sọ kẹ́gbọ́. Kí ló wà dá sí? Tàbá wí ó kẹ́gbọ́. Tàbá ń sọ kẹ́gbọ́. Tàbá wí ó kẹ́gbọ́. Láàlú ọ̀lẹ fún ni ní igi ìṣáná kó má fi gbà kókó. Ọlọ́run kò gbà ní lọ́wọ́ wọn. Tàbá ń sọ kẹ́gbọ́. Kí ló wà dá sí? Tàbá wí ó kẹ́gbọ́.
mo gbé mo dáràn ọlọ́ba tèmi jẹ́ mo gbé mo kú. Bàbá wí ó kẹgbà láàlú ọ̀lẹ fún mi ní kì í ṣáná kó má fi gbà kókó Ọlọ́run kó gbà ní lọ́wọ́ wọn. Ọ̀rẹ́ ṣe ló jókòó látẹ̀kùn tí ì sọ̀rọ̀ kí ló dé olùdọ̀ ṣe kò sí ṣá. Bọ́lá ó ti sú mi. Kí ló ṣẹlẹ̀? Nínú ẹrù Tọ́lá send sí mi mo bá lẹ́tà kan bẹ̀. Ó send lẹ́tà sí ẹ. Ah, that is nice. Okay, Abi. Ó ní pé òun ò ṣe mọ́. Ó ní òun ò ṣe mọ́. Ọlá ní pé òun ò ṣe mọ́. Kí ló ló ṣe? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún gbogbo náà? Ó ní pé òun ò lè fẹ́ liability. Ìsìn ló di liability lọ́wọ́ Ọlá, àbí? Ìsìn ló yẹ kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Kí ló máa ń ṣe ọmọkùnrin wa ẹ̀ náà? Kí ló ń ṣe wọ́n? Ọ̀hún yẹn tó lọ sìn, ó ti rò pé èèyàn kan ò lè débẹ̀ àbí tí